ẹ bá ń kọ́ Lámídé o ẹ bá ń kọ́ Lámídé o gbogbo èrò tó ń lọ sí Jẹ̀bú ẹ bá ń kọ́ Lámídé ẹ bá ń kọ́ Lámídé o ẹ bá ń kọ́ Lámídé o gbogbo èrò tó ń lọ sí Jẹ̀bú ẹ bá ń kọ́ Lámídé. Happy birthday to you o Lámídé òní sórí tí sọjọ́ bí lónìí. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe láṣẹ Elédùmarè ọba. ọdọọdún sápò òwe o ọdọọdún lè wá wà ọdọọdún làríjà ń tẹ lórí egungun. lọ́dún ló mọ̀ bẹ́ẹ̀ láṣẹ Elédùmarè ọba. ìyẹn onídàásí ọlọ́run oníbẹ̀kún sí ọlọ́run ọba oníjó bẹ́kún jí. ìlàyà aláwọ àbí oníjó òkú tí kò fi ìtàn láṣẹ Elédùmarè ọba. ìlérí olúwa ní sorúkọ tèmi. ó yájẹ́ mọ́rẹ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ìjẹ̀bú níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. bó bá wù jẹ̀bú arẹni rẹ̀ ní wíní. bó wù jẹ̀bú awẹ́ni rẹ̀ ní wíní. bó bá wù jẹ̀bú afẹ́ni ètò kù sọdún alágẹmọ nílé àwọn bàbá ẹ̀yìn. ẹ̀yin lọ́mọ ọ̀làdìẹ ògògò màgò. adìẹ balógun àròrokùn àròrò adìẹ nílé àwọn bàbá ẹ̀yìn. Ọlámídé o ẹ̀yin lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé. ìjẹ̀bú ti náwó dọ́là kóyìnbó tó dé. kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. òṣàjẹ́ ń dàbí onílé yìí o. ní àṣẹ ń pẹ́ pupa jẹ̀bú owó ní dúdú jẹ̀bú owó. ọmọ kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó. ìtọ́ jẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó. gbogbo jẹ̀bú tí mo mọ̀ ní alólọ́. ìjẹ̀bú ni ọmọ èrè ní ìwà. Ọlámídé onísòrí o ó sọdún èyí ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe. ìlàyà ọlọ́run àbí oníjó òkú tí kò fi ìtàn. ìgbà rẹ tí wọ́n dùn ó wá nìkan láíláí. dáhùn bá wa níta ní nǹkan ewì sí ó létí. ìlérí olúwa lèmi kúkú jẹ́ the multi-talented lady táwọn yẹn. ẹ bá